ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa pátápátá. Tíṣà yín ti dé sórí ètò Ọmọdọlápọ̀ Àyàdìròjú. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Àwọn álífábẹ́ẹ̀tì ta ní nínú èdè Yorùbá wa tí a fi ń ka èdè Yorùbá wa tí a sì fi ń kọ́. Nínú èdè Yorùbá, a ní álífábẹ́ẹ̀tì 25. Mélòó ni mo pè? Álífábẹ́ẹ̀tì 25. Ẹ jẹ́ ká kà wọ́n. Àwọn ni A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ş, T, U, W, J. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ a tún kà. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ş, T, U, W, J. Gbogbo álífábẹ́ẹ̀tì tí a ní nínú èdè Yorùbá nìyẹn. Nínú bákan náà, a tún ní kọ́nsọ́náǹtì bá ṣe nínú èdè Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ náà la ní nínú èdè Yorùbá. A ní kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Kọ́nsọ́náǹtì wa jẹ́ 18. Àwọn ni B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ş, T, W, J. 18 ni gbogbo kọ́nsọ́náǹtì tí a ní. Tá bá wò a rí pé ó kù 7. Méjèèje yẹn òun ni fáwẹ́lì tí a ní nínú èdè Yorùbá. Fáwẹ́lì wa sì ni A, E, I, O, U. Lẹ́ẹ̀kan sí A, E, I, O, U. Fáwẹ́lì tí a ní nínú èdè Yorùbá nìyẹn. Fáwẹ́lì yìí ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí wọ́n bá sọ pé 12 ni fáwẹ́lì tí a ní. Nínú méjèèje tí a ní, a tún ṣẹ̀dá àwọn kan, a tún yọ 5 kan jáde. A fi kọ́nsọ́náǹtì àránmúpè àṣesílébù tí a mọ̀ sí ní láti fi kún un. Àwọn ni A, Ẹ, I, Ọ, Ǹ. Ẹ ṣé púpọ̀. Lẹ́ẹ̀kan sí, èmi ni tíṣà yín Ọmọdọlápọ̀ Àyàdìròjú.